gbogbo ni fun baba ati fun omo ati fun emi mimo mo ki gbogbo awon omo olorun awon ti o n gbo mi ni akoko yi ta si jo wa ninu jesu christi oluwa wa wipe a fi ijoba orun se erije oruko temi ni pastor ese akirinola ti ile ijosiwa wa ni ilu eko ni Lenten bus stop along Reni Yusuf MPM Church Mantle of Power and Miracle Ministry to wa ni Okupaki behind MTN Mass ibe ni mo ti mu oro yanju yi wa fun wa loni gege bi omo Olorun ohun ti mo mu wa fun wa ni ohun meta to sonu ninu aye eniyan ohun meta to sonu ninu aye eniyan yi o sonu ninu idile be na lo sonu laarin baba ati omo ohun meta ti mo nsoro re yi ohun na lo ohun to sonu ni adugbo o sonu ninu egbe o sonu laarin awon ranse Olorun be na lo ohun meta ti mo nsoro re yi o sonu laarin oko ati iyawo laarin baba ati omo ohun meta ti mo nsoro re ti mo fe soro re yi o sonu ninu ijoba o sonu ninu aye minister be na lo sonu ninu aye governor o sonu laarin awon olopa o sonu ninu ebi nibi ti eyan tin sise ohun meta ti mo nsoro eyi ohun na lo sonu ni ile ise bi ti eyan tin sise ohun meta ti mo nsoro re yi o sonu laarin ore si ore o sonu nibi ta tin taja o sonu nibi ta tin se owo wa o sonu laarin omo ijo si iranse Olorun laarin iranse Olorun si omo ijo koda ohun meta ti mo nsoro eyi o sonu ninu aye olori orileede o sonu ninu aye okunrin o sonu ninu aye obirin ki wa lo won akoko ninu meta ti mo nsoro re yi ohun na ni iwe owe ori kini ese keje eyi to fidi re mule fun wa wipe iberu olorun ohun ni ipilese imo ati ogbon iberu olorun ti sonu ninu aye awon eniyan ta ba orileede nigeria loni iber I see iberu olorun mo ninu aye awon eniyan o ti wa sinu idamu o ti wa sinu ogun o ti wa sinu wahala bi ko se pe a ba wa iberu olorun yi kan ka da pada sinu aye wa o ti sonu o ti da orilede ilamu o n da idile laamu be lo n da arin baba ati omo laamu o n da mu ile ise be lo n da mu arin awon olopa ta ba wo odun to koja nitori I see iberu olorun e wo rogbodiyan to sele ninu odun to koja laarin ijoba si awa ede eniyan to nse ijoba le lori nitori pe ko si iberu olorun ani ensas e tu wo ohun to tun sele ninu odun yi e tu wo ohun to tun sele na bakan na covid 19 ohun la tun beru a to beru olorun mo olorun to to beru ako iberu e sile aini iberu olorun ko je ti o ti to ko joba lori lede yi awa to nse ijoba le lori won o fi beru olorun se awa na to nse ijoba le lori awa na o fi beru olorun se mo bi ko se pa ba wa iberu olorun yi kan ko se se fun wa lati le duro gege bi orilede ta ba wo boko haram n pa lotun boko haram n pa losi be lawon eyan nji eniyan gbe nitori pe ko si iberu olorun olorun so wi pe ma se te kokoro ni mole o si gbodo pa tori pe kokoro ti wo le da olorun lo le da e wa ni iberu olorun e wo bo se mu won pa eniyan lojojumo la n gbo ye eniyan to nku lojojumo la n gbo pon pa awon eniyan like n se eran erangun eyan gboro pa won be nitori pe ko si iberu olorun ninu opo awon eniyan ninu opo awon eniyan to so lori wa ninu opo awon eniyan to je o je pe awon la wo pe o ye ko tun ilu ise sugba iberu olorun yi ti kuro ninu aye won afi ka da iberu olorun yi pada iberu olorun ni ohun akoko o ni ohun ni ipilese ogbon ati imo nigba to en to fe se ijoba le wa lori awon ta pe ladari wa ti won o ni iberu olorun ogbon o lo fe fi se ko si ogbon to le fi se ogbon tara won na ma lo imo tara won na ma lo afi ko da iberu olorun pada ki okunrin ko beru olorun ki obirin ko beru olorun ki olori ko beru olorun ki soja ko beru olorun ki olopa ko beru olorun ki gbogbo awa to si ijoba le lori na ka beru olorun lati gbe nigeria ga lati tesiwaju lori lede yi iberu olorun ohun lo won akoko to ye ka kokko mu lo ohun gbogbo lo ohun ti olorun pa ni dandan fun wa lati le fi se ijoba lati le fi tun ile wa se lati le fi tun owo wa se lati le fi tun ebi wa se lati le fi tesiwaju ninu irin ajo aye wa
ta ba ni beru olorun ohun gbogbo ni yo di sise fun wa lorilede nigeria tori akoko ohun keji ohun ni ife opopolopo ni ko si ife ninu okan imo ife owo ohun na de ni gbongbo ese inu owo yen gangan inu ife owo yen gangan ibe lo ni kaluku wa la duro si egbon o feran aburo aburo no feran egbon baba o feran omo omo no feran baba e oko o feran aya aya no feran oko e te ba wo awon eniyan lorilede yi ko si ife kankan nibi kankan a ko ntora wa je ni pastor o nife be ni omo ijo no o nife be ni gbogbo eniyan o nife ko si fe laarin ebi kankan mo ife ti tu sodun o ye ka le sawari ife nigba ta ba sawari ife yi igba e lorilede yi mo tesi waju ife la ko ja ofin bibeli si soro o nitori pe ohun lo kokko fe wa ka wa to feran re olorun lo kokko fe wa e wo ru ife to olorun nsin si wa to fi fi omo bibi re ni kan soso fun wa wi pe eni keni to ba gbagbo ko ma ba di oku sugbon ko le ni iye ki nse iye nikan iye ai ni pekun lo pe e wo ru e e wo ru ife to olorun fe wa o fi omo bibi eni kan soso fun wa ko wa ku nitori ese ti wa e wo ife ti jesu ni si wa o gba lati ku nitori ese ti ko se nitori ese ti wa nitori aise dede wa nitori ipalara ti wa ina alafia wa wa nbe lara re e ri jesu gba lati wa ku fun wa akoko yi na la waye ba se so lodun to koja na ni pe ka ni ife ara wa ki oga ko ni fe omo ise ki omo ise ko ni fe oga e ki olori ko ni fe awon to nse ijoba le lori awon to nse ijoba le lori na kon ni ife olori orilede bo la se ni fe ara wa afi ka da ife ye pada mo ti en so fe nikan ni ose to koja mo lohun niyan te ba wo opopolopo awon eniyan to ni awon to ye ko fi ife won si awon alaini awon to ye ko fi ife kan si awon to ku die ki ato fun awon na lo tun mu won na tun mu won si eru na mu won sin ni gbogbo igba nitori pe won o ni ife elomi owo to fi jeun ni ojumo to le fi ra jeje o fi 6000 naira o fi ra jeje ko si si ohun to kan lati le fun omo la keji e eni to nsise fun ni to fi ri owo a ni 6000 ma so pe losu se 6000 le ran ohun ko ohun sa so ohun le fi 6000 ya so le fi jeun losu sa bo do ife fi sanwo ile nitori pe a fi abere ye gunra wa wo ka to fi gun omo elomi ngba ti ko si ife mo ko si ife laarin oko ko si ife laarin aya oko wa o n gbe aya sowo beni aya na n gbe oko sowo omo n gbe ori baba e beni rituals everywhere nitori pe ko si ife ninu oko ti ife ba wa oko oni se lodi si aya ti ife ba wa ayo oni se lodi si oko bi ife ba wa pastor ni se lodi si awon omo ijo e wo pastor mo gbo kan won ni ninu ajale lo n ko awon eniyan si awon eyan si mo ninu ajale iranse olorun to ye ka gbo kan le to ye ka gbe okan wa le gege bi enu te ko ohun lolugba lawa tori pe ohun ni ambassador laarin awa pelu jesus christ sugbo ohun na odi ife ti sodun ninu okan re ife owo lo wa ninu okan e won si ni ife owo ohun ni gbogbo ese ohun ti mo so fa omo olorun loni ohun na ni wi pe ka wa ife pada ka da ife ye pada ka si awari e ohunkohun to ma na wa ka fi da ife pada sinu aye wa kokunrin ko da ife pada ki obirin ko da ife pada ko lori ko da ife pada ki president ko da ife pada ki soja ko da ife pada ko lopa ko da ife pada ki gbogbo ministers ko da ife pada ki governorships ko da ife pada lori lede nigeria nigba yi lori lede yo to wa tuba igba elo to ma wa ri bo se ye ko ri lo gbogbo ma wa bo se ye ko wa igba ta wa denu aye yi bayi ko la se ba sugbon kete to sowo indoji to awon mo to to bi nigba indoji awon lo n dari wa lowo ta wa yi awon lo n sejoba lowo lowo bayi awon lo n sejoba nitori pe ko si ife ninu okan won opopolopo lo ti fi aifife lo ti fi bi omo ran kale to n damu aye won nitori akoko na e ma tu so ohun keta ni ododo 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 ko se ni to so ododo mo bibeli ni ko tile si ko si lo pe to so ododo oko ododo ku yawo e yawo na ododo foko e mo gbogbo wa la wa joya lai sododo ai sododo yi ohun lo wa mu orilede to fi nwo lo tori pe bibeli so fa pe otito lo ma n gbe orilede leke be ni
orile ede ti o ba ti ni otito ti o ni odoro pe lawon to ndari bawo lo se fe dari won bo loro e se fe ri orile ede ti o ni ododo eni to ndari ti o ni ododo olopa ti o ni ododo te ba wo police station wa ni bail is free se bail is free sha se bo se ri niyan ko ri be tori pe ko si ododo tori owo tori un ta fe je ati fun ta fe un ta fe je ati baje ninu ilana ti olorun ninu ise ti olorun ninu irin ti olorun ninu ife ti olorun ohun ti mo so na ni wipe ki gbogbo aka sododo sira wa ti emi ododo to sonu ti a ba le wari ti a ba le wa kan to ba le je ti wa pada a o ri po orilede yi yo ni alaafia orilede yo tesi waju irorun a be orilede yi ogo orilede yi a buyo ewo bi to nde duro loni ewo bo se wa loni inu mato ni mo wa bi mo se nbo loni na na ti increase epo si 200 plus loni yi kan na nitori pe ko si ododo ibo la kowo yi lo ki la fe fowo yi se se a fe fowo ra fisa ijobo olorun ni no e je ka wa ododo kan ninu aye wa ka wa ife kan ka wa iberu olorun kan ki olori ko wa ododo kan ki olori ko wa iberu olorun kan ki olori ko wa ife kan ki omo odo ko wa ife kan ko wa ododo kan ko wa iberu olorun kan ta ba ti wa kan ta da pada sinu aye wa yo lojutu ijo orilede na yo lojutu a le tesiwaju pelu isokan pelu orilede yi e je ka tesiwaju e wo Jesu Christ Oluwa wa o si ododo de oju iku o ni ife araye to be de de oju iku iberu olorun si nbe ninu okan re nigba to tu akoko kan gumo to ye ki emi ko bo ni enu Jesu Christ o ni oluwa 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 akoko yi o ba ye lo o ni no olorun mi o fe be ti re ni ko di sise ife re ni ko di sise ise ni ka so fun olorun pe ife olorun ko di sise ninu aye wa ninu aye gbogbo wa yo dara fun wa loruko Jesu le kan si mo gbadura fun gbogbo omo olorun to n gbo mi lowo lowo bayi pe loruko Jesu a fi jobo oru sori je mo wa dupe lowo eni to se onigbowo oro isiti yi eni ti n se abayomi omo bajela olorun alaye yo tubo mo ba mi tun aye re se ijobo orun to nle yo fi sere je o ni oruko ti baba ati ti omo atohun ati dile e won ni de ni awati ni ijobo olorun ni eko si ile ijosi ti e ti n gboro yi ohun ni MPM Mantle of Power and Miracle Ministry to wa ni ilu alagbado ni alomre ni Yusuf ni oko paki behind MTN Max oruko temi lekan si ni Pastor SA Akinrinola ni oruko Jesu yo dara fun yin number mi leleye 08054161602 lekan si number mi ni 08054161602 yo dara fun wa o alaafia ni fun yin ni oruko Jesu Oluwa wa amen.